Mo kí gbogbo wa káàbọ̀ sínú oṣù titun, oṣù Èbìbí tá a mọ̀ sí oṣù karùn-ún. Ibi ò ní wọlé gbogbo wa láṣẹ Èdùmàrè, àní ríbi. Ǹjẹ́ ìbà fún Olódùmarè, ọba tó ní kọ́kọ́rọ́ ilé ayé lọ́wọ́. Ọpẹ́ ńlá ni fún Olódùmarè ọba mi, ọba tó jẹ́ pé òun ló ga ju gbogbo nǹkan lọ, tó sì jẹ́ alákòóso lórí gbogbo ayé pátápátá. Ọ̀pọ̀ ènìyàn ló wù kó di ọjọ́ òní, irọ́ ńlá ni. Ọlọ́run ọba mi òkè ò gbà bẹ́ẹ̀ fún wọn. Bẹ́ẹ̀ kò wo àwọn nǹkan kan dọjọ́ òní. Gbogbo ọgbọ́n ni wọ́n dá kí wọ́n gbẹ̀mí ara wọn. Olódùmarè ni kò jẹ́ kán kọjá sóde ọ̀run. Ó wu àwa ká dọjọ́ òní, ká bíọ́ òsì Ọlọ́run ọba mi, ọba tó jẹ́ pé òun ló lágbára lórí ẹ̀mí èmi àti ẹ tó mú wa dọjọ́ òní. Ọpẹ́ àdáǹdá tán f'Olódù tó ń màrè. Ibi, ìdààmú, ìjàmbá, òfò kò ní wọ́ọ̀dẹ̀ gbogbo wa láṣẹ Èdùmàrè lóṣù yìí àti lọ́jọ́ gbogbo. Ire o.